Alájọkẹ́ dé ọdọọdún la rọ́mọ òbí látẹ́ owó ṣàmọ́dún. Èrò yà wá káàkiri o, èrò yà wá káàkiri o, Alájọkẹ́ ìrèmídé múrẹ́nì kejì. Èrò yà wá káàkiri o, torí ọdún dé. Àjọkẹ́ o, ọdún dé, ọdún mọ̀mọ́dé o, ọdún ti dé o, ọdún mọ̀mọ́dé o. Zainabu mo kí ọ kú ọdún. Ọmọ o, èyí pẹ́ dàgbà o. Ọmọ o, èyí pẹ́ dàgbà o. Alájọkẹ́ má ti dàgbà, ó ti dàgbà. Àjọkẹ́ dàgbà mọ́ wá lọ́wọ́ o. Ọmọ o, èyí pẹ́ dàgbà o. Ire lójú owó rí o, lónìí orí mi àfirẹ́ Àjọkẹ́ Àdèmódé. Mo tún débí sèmi mo wá dẹ́rìn ọba, torí ire mi dé tí sọjọ́ bí lónìí mo ti wá dẹ́rìn ọba. Àjọkẹ́ o, Alájọkẹ́ pọ́mọdún méjìlá yẹ rí. Àjọkẹ́ ti dàgbà mọ́ wa lọ́wọ́. Samantha o, Olúwa pé mi síre, ẹjọ́ ẹ máa fẹnu re, ẹ máa fẹnu re pé tí pé mi síre. Ìrèmídé ọmọ Akínlóye tí sọjọ́ bí lónìí àti ìsàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ báwọn ṣe nílé ayé. Ó sọdún èyí náà, ọ̀nì sọdún bànújẹ́ láyé tó wá, kó wá dàgbàlẹ̀ ayé, kò ṣeun tẹ́gbẹ́ ń ṣe. Àjọkẹ́ o, ọgbó bí olúgbógbó tí igbó, ọgbó bí olúgbó ògbó tí igbó ni ó jèrè. Ọdún kò ní dé ká má rọmọ bí látẹ́. Ọdọọdún ló mọ wà, ọdọọdún ló mọ bẹ́ẹ̀, ọdọọdún la ọmọ rí ẹ wo bí ìran. Wọ́n ní bó bá dọ̀dún orógbó, orógbó àgbo. Zainabu wo, bó bá dọ̀dún òbí, òbí ò pọ̀ jọjọ. Samantha ìwọ ní tẹnugbó bí ọwọ́ láti ọba mi àtẹ́rọ̀ fẹ́ gbogbo. Àjọkẹ́ o, ọpẹ́ bí mọ́pẹ́ ti ń pẹ́, ẹ̀rí dùnú ọmọ nìwọ jẹ́. Onídàrí ìbànújẹ́ fáwọn òbí rẹ lágbọ́ lọ́wọ́n bá. Ìṣù ọmọ àjìná fáwọn òbí rẹ jẹni láti ọba mi àtẹ́rọ̀ fẹ́ gbogbo. Àjọkẹ́ o, àwa dúpẹ́ lọ́wọ́ lọ́wọ́n bá tó dá ọ sí, tó dá ọ sí dọjọ́ òní. Yóò fi ẹ́ sọmọ àríbànújẹ́ fáwọn òbí rẹ, wọ́n ò ní fi ọ́ ṣàwátì. Àjọkẹ́ o, lọ́jọ́ ẹ̀yẹ rẹ wọ́n ò ní fáwọn òbí ẹ̀ ṣàwátì, wọ́n ò ní fi wọ́n náà ṣàwátì.
Ìkòyí ẹ̀ṣọ́ ọmọ agbọ̀nyún sọ́rọ̀gùn àbọ̀rọ̀gùn ogun tó lọ ọmọ àpòrògùn do Oníkòyí ọmọ ojoojúmọ́ ogun ìgbà gbogbo kìkì ogun ọmọ ogun tẹ̀sà tí ó jẹ bẹ́bẹ́wé rẹ̀ ló kù kan nínú ilé bàbá tó bí ọlọ́mọ. Ìkòyí burú ẹ̀sọ́ délé pé Ìkòyí burú ẹ̀sọ́ pera wọn lórúkọ. Ìkòyí ẹ̀sọ́ ẹrù fi ìsàn mẹ́bógun ojoojúmọ́ nímúlẹ̀ bàbá tí ẹ sún mi lọ ìjàjà wẹ̀yìn wò nímúlẹ̀ Oníkòyí mi o. Àjọkẹ́ o wọ́n ní kàkà káwọn ó bómi lọ àwọn ya bọ́gùn bòmí lọ nínú ilé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ gbọ̀nyìn ọmọ gbọ̀ngbẹ̀yìn tó di mẹ́sìn Ìkòyí lọ́rùn ẹsẹ̀ kò jẹ́ kẹ́sìn Oníkòyí ó lérò ko òjò lè yẹ̀nà nínú ilé bàbá tó bí ọlọ́mọ. Alájọkẹ́ wọ́n wá ní kí ọ kí má mẹ́nu borí lé àwọn bàbá tó bí ọlọ́mọ gbọ̀ngàn Olúfì ọmọ aró Ògòdìjà ọmọ Olúgbẹ́jọ bí lọ́pọ̀ ìkílé bàbá rẹ̀ ìwọ lọ́mọ Agẹṣin Sanwó lọ́nkìyín nínú ilé bàbá tó bí ọlọ́mọ gangan. Ọmọ alẹ́ bí oṣù mọ́fara tigi ọmọ àdàgbà tí ń jẹ lálàá ọmọ àfijọ́ ẹyẹ tí ń jẹ ní ìgbàgbà oko. Ilẹ̀ ọmọ kú lódò tó ti gbòrí wá ará ògbòrí wọn lódò omigún ni bàbá wọn pọ̀ mu. Wọ́n ní tá ń làṣà tá lè gbòòrò tá ní ìdímọ̀dì tí ń pagún ọmọ afẹ́lẹ́lẹ́ omi ayaba ará gbòrí ó lágbá gbogbo wọn ní jẹ́ bàbá nínú ilé bàbá tó bí ọlọ́mọ. Ẹyẹ kan ò lè fapá kan fò láéláé ó ti dilé yeye rẹ̀ Ìjẹ̀ṣà òṣèré mo lẹ̀ òbí ẹlẹ́ni àtẹ̀ká ẹlẹ́ni ẹ̀wẹ̀rẹ̀ Ìjẹ̀ṣà orídìí sáná ilé lẹ́rú ọ̀wá tí múná roko nínú ilé àwọn yeye tó bí ọlọ́mọ. Ìjẹ̀ṣà orídìí sáná ilé lẹ́rú ọ̀wá tí múná roko nínú ilé àwọn yeye rẹ̀ ọwọ́ àjàká ògiri ìgbẹ̀dù ọwọ́ àjàká wọ́n mọ̀ gbọ́ làbárẹ̀ mi. Ìjẹ̀ṣà Bẹ̀ní tí mo gbọ́ tí kalẹ̀ mo béèrè ọ̀wẹ́ ọmọ olóbì kan wọ́wọ́ ti wọ́ ọmọ olóbì kan wọ́wọ́ ti wọ́ obì tó bá fẹ́ ni àwọ̀ sápò ẹni èyí tí ó fẹ́ ni yóò wọnú gbó ọmọ ẹranko búburú ọmọ rẹ̀ mú jẹ o. Àjọkẹ́ o ayò mọ̀kú gbà mí mọ́ àyòkú gbà mí mọ́ ọ̀bájọ́ dọ̀jọ́ mi ọjọ́ rẹ̀ ó ti sọdún èyí náà ọ̀nìfẹ́ yìí sáàtì mọ́ ẹ̀rí Pálájọkẹ́ òun ládé sẹ́wà awẹ́lẹ́wà òrékelẹ́wà mọ̀dágòjọ́gòjọ́ àṣeyí sàmọ̀dún ọ̀dọ́ yọ̀ ló sì mọ̀ ṣe bàbá wa níta ló ń kọrin ewì tí ó létí èmi ni iná tù wá kéwì tí wọ́n ń wí. Àjọkẹ́ adé tí ń gbére káyé Ìjẹ̀ṣà òṣèré ọmọ